Thank you for joining Oyo State today on BCOS television. I am Ife Olaoye. The State Police Command has rescued a 17-year-old boy, Danere Alhaji Yaro, who was abducted by suspected kidnappers at Aladere village via Ikoyile in Orire local government area of the state. The teenager was abducted in the early hours of the 5th of August near the government reserve forest. According to the police public relations officer, DSP Ayolade Olayinka, the victim's father, Alhaji Yaro Babuga, reported the incident at the Ikoyile Divisional Police Headquarters, prompting an immediate response by security agencies. He said the division police officer led a joint team of police operatives, Amotekun Corps personnel, local vigilantes and hunters who combed the forest, forcing the kidnappers to abandon the victim and flee. The State Police Command has recovered a vehicle stolen in Ibadan and arrested a 21-year-old suspect, Daniel Chinada Obioku, in Gombe State. The police public relations officer, DSP Ayolade Olayinka, said the vehicle was reported stolen on the 29th of July 2026 and was traced to Gombe through an intelligence-led investigation. The suspect was arrested on the 3rd of August after police operatives tracked the vehicle, which he allegedly stole in Ibadan, and drove to Gombe to sell to an unsuspecting buyer. State Governor, Engineer Seyi Makinde, has commissioned the newly constructed 2-kilometer Bodija International Market Road, a modern fire service building, and an ultra-modern park named after the renowned Ibadan Yoruba warrior, Balogun Oderinlo, at the Bodija International Market in Ibadan North local government area of the state. The projects were the Ibadan North local government and commissioned a modern fire service building and an ultra-modern car park with shops, all aimed at improving the business environment and enhancing public safety with the market. Speaking at the commissioner ceremony, Governor Seyi Makinde described the project as clear evidence without interference. He noted that the infrastructure will boost economic activities, improve the Governor Makinde also called on traders and residents of the market to continue supporting his administration and its vision for sustainable development. He assured them that more infrastructure projects will be facilitated in the markets under the next administration if his party's governorship candidate is elected. Our name, that's trailer park after Balogun Oderinlo. Tewagwa Ija Osogbo and to lead the Yoruba army nínú ìjà yẹn òní Balogun Oderinlo. Earlier, the chairman of Ibadan North local government, Seun Olufade, appreciated Governor Makinde for providing an enabling environment that allowed the council to successfully execute the project. He stated that the reconstructed road, ultra-modern car park with shops, and modern fire service building will improve transportation, enhance public safety, increase commercial activities, and further position Bodija International Market as a leading commercial hub in Nigeria. I urge everyone to take ownership of these facilities by protecting and maintaining them so they can continue to serve generations to come. Also speaking, the representative of the contracting firm, Adekunle Akinpelu, recalled that the road was previously in deplorable condition before its reconstruction. He thanked the state government for the confidence reposed in the company and expressed optimism that the completed infrastructure will significantly enhance business activities within the market. There's a need to ensure that the road is maintained and appeal for traders and customers while promoting economic growth within the market. You make us more than what we have today. When you make us, today you are commissioning 3-in-1 on behalf of market men and women, Bodija and Sengari. You give time
commissioning ceremony was attended by the Deputy Governor of Oyo State, Barrister Lawal, members of the National and State Assemblies, top government officials, traditional leaders, market stakeholders, and other dignitaries. Olalekan Sulaiman, BCOS News. As the rainy season intensifies across the country, motorists have been advised to avoid reckless driving and negligence in order to reduce the growing incidence of road crashes associated with wet weather. The rainy season often records a rise in road traffic crashes due to poor visibility, slippery road surfaces, and other weather-related hazards that make driving more challenging. Road safety experts say many of these crashes are avoidable, noting that human error, particularly speeding, reckless driving, and they therefore stress the need for motorists to exercise greater caution and comply strictly with traffic rules to safeguard lives and property. Speaking with BCOS News, the Deputy Route Commander and Public Enlightenment Officer of the Federal Road Safety Corps, Orile Unit, Mr. Adeshina Ayodele, urged motorists to adopt preventive safety measures throughout the rainy season. He therefore encouraged motorists to pull over safely whenever rainfall becomes too heavy instead of driving through dangerous conditions. While driving on the road, for you to reduce your speed drastically, make you be a good driver. After you move out of the town, you can continue with 100 km/h, but it's advisable for you to use road psychology or driving psychology to know where you're supposed to speed, where you are not supposed to speed. Also speaking, the Zonal Commander, Oyo State Road Traffic Management Authority, OTMA, Mr. David Adegboye, attributed most rainy season road crashes to human negligence. He urged motorists and other road users to obey traffic regulations and remain alert at all times while using the roads. Mr. Adegboye also advised drivers to inspect vital safety components before setting out, noting that proper vehicle maintenance That the road, there's tendency of slippery of the road at times. So, but if we reduce overspeeding, we realize that everything will still be under control by each driver. Let's be law-abiding. When we're supposed not to overtake, reckless driving should not be practiced. The road safety officials maintained that strict adherence to traffic regulations and responsible driving will go a long way in reducing road crashes during the rainy season. They also appealed to passengers not to remain silent whenever they observe quickly, because every life is precious. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit. Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Agility 92.1 FM Ogbomoso. Okeogun 96.3 FM Alaga. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own. Do you know that goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered are cheaper homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude. Patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services.
Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS. ẹ káàsán a kú àtàárọ̀ bẹ́ẹ̀ ni àsìkò ọlá Jímọ̀ lónìí ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè pẹ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú wá fún yín Ayọ̀rìndé Ọlágòkè lóníròyìn yín iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dóòlà ọmọkùnrin ẹni ọdún 17 kan Denere Alhaji Yaro ẹni tí àwọn afurasí ajínigbé jí gbé ní abúlé Aládẹ̀rẹ̀ lójú ọ̀nà Ìkòyílé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ ọmọkùnrin ọ̀hún níròyìn sọ pé wọ́n gbé lówùúrọ̀ kùtù ọjọ́ 5 oṣù kẹjọ lẹ́bàá Igbó Ọba gẹ́gẹ́ bí alárinà fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ DSP Ayánládé Ọláyínká ṣèwé bàbá ọmọkùnrin ọ̀hún Alhaji Yaro Babuga ló fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìkòyílé létí tí ó sì mú àjọ elétò ààbò dá sí ọ̀rọ̀ ọ̀hún ní kankan ó ṣàlàyé pé àwọn àjọ elétò ààbò ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ aláàbò tó kù bí ikọ̀ Àmọ̀tẹ́kùn àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọ̀nà láti dóòlà ọmọ ọ̀hún àwọn ẹ̀ṣọ́ aláàbò ló lọ káàkiri gbogbo igbó àti aginjù tó wà ní agbègbè ọ̀hún èyí tó mú kí àwọn ọ̀daràn náà fi ọmọ tí wọ́n jí gbé náà sílẹ̀ tí wọ́n sì sá wọnú igbó ọba náà lọ ọmọkùnrin náà ni wọ́n ti dóòlà láì farapa tí wọ́n sì fi lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́ DSP Ọláyínká sọ pé ikọ̀ ọ̀hún wádìí tí ń fi mú fílẹ̀ láti mú àwọn ọ̀daràn tó sá wọnú igbó náà lọ láti rí i dájú pé wọ́n gba ìdájọ́ òdodo èyí tó yẹ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ CP Abímbọ́lá Olúgbéngà lo àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ náà lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn ọdẹ ìbílẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lásìkò iṣẹ́ ọ̀hún ó ṣàtẹnumọ́ àtìlẹ́yìn iléeṣẹ́ ọlọ́pàá fáwọn aráàlú ó sì rọ̀ wọ́n nípa fífi ìròyìn nípa ìwà ọ̀daràn tó iléeṣẹ́ náà létí lákòókò láti lè paná ìwà ọ̀daràn yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀wẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe àwárí ọkọ̀ tí wọ́n jí gbé nílùú Ìbàdàn wọ́n sì ti fi kélé òfin gbé afurasí ẹni ọdún 21 kan ní ìpínlẹ̀ Gombe gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ DSP Ayánládé Ọláyínká ṣèwé ọkọ̀ náà ni wọ́n jí gbé lọ ní ọjọ́ 29 oṣù keje ọdún yìí ó sọ pé iṣẹ́ àwárí náà ló wáyé nípasẹ̀ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá léwájú tí wọ́n sì tọpasẹ̀ ọkọ̀ náà lọ sí ìpínlẹ̀ Gombe níbi tí wọ́n ti fi kélé òfin gbé afurasí Daniel Chinada Obidioko ní ọjọ́ 3 oṣù yìí ìwádìí fìdí rẹ̀ múlẹ̀ pé afurasí náà ló jí ọkọ̀ gbé nílùú Ìbàdàn tó sì wá lọ sí ìpínlẹ̀ Gombe pẹ̀lú èrògbà láti tà á fún ẹni tí ò mọ̀ kankan nípa rẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ọkọ̀ náà ni ó ti jẹ́ rere báyìí tí ó sì wà ní ìpamọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí nígbà tí afurasí náà sì wà ní àhámọ́ bí ìwádìí ṣe ń tẹ̀síwájú láti lè ṣe àfihàn àwọn tó tún lè wà nídìí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n yóò fojú wọn balẹ̀ ẹjọ́ lópin ìwádìí tó ń lọ lọ́wọ́ nígbà tó ń gbóríyìn fún àwọn ọlọ́pàá fún iṣẹ́ àti ìfaraẹnijẹ wọn kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ CP Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbéngà ṣàtẹnumọ́ ìpinnu iléeṣẹ́ ọlọ́pàá láti ṣàwárí àwọn ọ̀daràn níbikíbi tí wọ́n bá wà ó tún gba àwọn aráàlú nímọ̀ràn láti tẹ̀síwájú nínú àtìlẹ́yìn wọn fún iléeṣẹ́ ọlọ́pàá nípa fífi ìròyìn tó ṣe é gbẹ́kẹ̀lé tó iléeṣẹ́ náà létí láti dènà ìwà ọ̀daràn àti láti fẹsẹ̀ òfin múlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe ojú ọ̀nà oní kìlómítà 2 èyí tí wọ́n ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀ nínú ọjà Bódìjà iléeṣẹ́ panápaná tó bá òde òní mu àti ààyè gbọ́kọ̀sí tó bá òde òní mu èyí tí wọ́n fi sọrí gbajúgbajà jagunjagun ilẹ̀ Ìbàdàn ni àti ilẹ̀ Yorùbá Balógun Ọ̀dẹ́rìnlọ ṣíṣe àwọn iṣẹ́ àkànṣe náà ló wáyé nínú ọjà Bódìjà nílùú Ìbàdàn níjọba ìbílẹ̀ àríwá ilẹ̀ Ìbàdàn lábẹ́ ìṣàkóso ọ̀gbẹ́ni Ṣeun Onífádé ẹni tó ṣe agbátẹrù àwọn iṣẹ́ àkànṣe ọ̀hún akọ̀ròyìn iléeṣẹ́ wa lọ́fíìsì gómìnà Ọlálẹ́kan Sulaiman wà níbi ètò ọ̀hún ìròyìn tó bọ̀ rí ẹ bá mi ká lọ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ètò ìdarí gómìnà Ṣèyí Mákindé ló tún ṣàṣeyọrí mìíràn nínú ìgbìyànjú rẹ̀ láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan amáyédẹrùn nípínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú mímú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ṣíṣe àwọn àkànṣe iṣẹ́ kan èyí tó ṣe kókó èyí tíjọba ìbílẹ̀ àríwá ilẹ̀ Ìbàdàn
gbé kalẹ̀ sí ọjà Bódìjà èyí tó jẹ́ ọ̀kan lára àwọn ọjà tó tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn àkànṣe iṣẹ́ náà tí ìjọba ìbílẹ̀ àríwá ilẹ̀ Ìbàdàn ṣàgbátẹrù rẹ̀ tí wọ́n ṣí ní ojú ọ̀nà oní kìlómítà 2 tí ó wà láàrin ọjà Bódìjà nílùú Ìbàdàn. Iléeṣẹ́ panápaná ìgbàlódé kan àti ibùdó ìgbọ́kọ̀sí ìgbàlódé pẹ̀lú àwọn ilé ìtajà èyí tí èrògbà àwọn àkànṣe iṣẹ́ náà jẹ́ láti mú ìdàgbàsókè bá ayé okòwò náà tí yóò sì tún mú kí ètò ààbò wà láàrin ọjà ọ̀hún. Nígbà tó sọ̀rọ̀ níbi ètò náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ṣàpèjúwe iṣẹ́ àkànṣe náà bí ẹ̀rí tó dájú pé àwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe ojúṣe wọn ní ìbámu sí àgbékalẹ̀ ìwé òfin orílẹ̀-èdè yìí láìsí àtojúbọ̀ níbẹ̀ rárá. Ó jẹ́ kó di mọ̀ pé àwọn nǹkan amáyédẹrùn náà yóò tún mú àgbéga bá ètò káràkátà nínú ọjà Bódìjà tí ó sì mú ìrọ̀rùn bá ètò káràkátà àti ìròyìn lágbára ṣètò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tí wọ́n bá sọ pé local government ò ṣe kankan àwọn náà ti wà níjọba rí kí wọ́n sọ tí local government ṣe tí wọ́n bá sọ tàbá rí pé wọ́n ṣe nǹkan tó dáa á bẹ̀rẹ̀ sí lísìn sí. Gómìnà Mákindé fi àkókò náà ké sí àwọn ọlọ́jà àti àwọn olùgbé inú ọjà ọ̀hún láti má tẹ̀tì nípa ṣíṣe àtìlẹ́yìn fún ìṣàkóso rẹ̀ àti ojú inú rẹ̀ lórí ìdàgbàsókè tó fẹsẹ̀ múlẹ̀. Ó fi dá nínú ọjà Bódìjà bí olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú rẹ̀ bá fi lè jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà. I name that trailer park after Balogun Ọ̀dẹ́rìnlọ. Ẹ wá gbọ́ ìjà Òṣogbo ẹni tó lead Yorùbá army nínú ìjà yẹn òun ni Balogun Ọ̀dẹ́rìnlọ. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ alága ìjọba ìbílẹ̀ àríwá ilẹ̀ Ìbàdàn ọ̀gbẹ́ni Ṣeun Olúfadé dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú bí ó ṣe fààyè gba ìjọba ìbílẹ̀ náà láti ṣe àwọn àkànṣe iṣẹ́ ọ̀hún láṣeyọrí. Ó jẹ́ kó di mímọ̀ pé àtúnṣe iṣẹ́ ọ̀nà náà pẹ̀lú ibùdó ìgbọ́kọ̀sí àti ilé ìtajà tó fi mọ́ iléeṣẹ́ panápaná tíjọba ìbílẹ̀ náà kọ́ ni yóò jẹ́ kí ìjágere bá ètò ìrìnnà nínú ọjà Bódìjà tí yóò sì tún mú kí ètò ààbò inú ọjà ọ̀hún ó tún gbèrú sí i. Bẹ́ẹ̀ sì ni ìdàgbàsókè ó bá ètò káràkátà ní ọjà ọ̀hún bákan náà tí ó sì gbé ọjà Bódìjà sípò aṣíwájú èyí tó wà láàrin àwọn ibùdó ìdókòwò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ẹ̀wẹ̀ nígbà tí òun náà sọ̀rọ̀ aṣojú iléeṣẹ́ tó ṣe àkànṣe iṣẹ́ ọjà ọ̀hún ọ̀gbẹ́ni Adékúnlé Akínpẹ̀lú rán àwọn èèyàn létí ipò tí ojú ọ̀nà náà wà tẹ́lẹ̀ kí ó tó di pé wọ́n ṣe àtúnṣe rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ẹ̀mí ìgbàgbọ́ tí ó ní nínú iléeṣẹ́ ọ̀hún tí ó sì ní òun nígbàgbọ́ pé iṣẹ́ àkànṣe náà yóò mú àyípadà bá ètò káràkátà nínú ọjà ọ̀hún. Ọ̀nà yóò dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn kì í fẹ́ wá rajà nínú bí rárá torí ọ̀nà ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí pẹ̀lú ọ̀nà tí gómìnà fún aláǹfààní láti ṣe lágbára náà tó jágere. Nínú ọ̀rọ̀ ìwúrí wọn lọ́tọ̀ọ̀tọ̀ babalọ́jà ọjà Bódìjà Alhaji Adérẹ̀mí Jimoh alága ẹgbẹ́ àwọn ọlọ́jà nínú ọjà Bódìjà Alhaji Dáúdà Adégbèrò àti ọ̀tún ìyálọ́jà ọjà Bódìjà Alhaja R.O. Oyèbámijí dúpẹ́ lọ́wọ́ gómìnà fún iṣẹ́ lánàá èyí tó wà nínú ọjà Bódìjà. Wọ́n ní àwọn iṣẹ́ náà ni yóò mú ìdẹ̀rùn bá àwọn èèyàn inú ọjà ọ̀hún yóò tún pèsè ètò ààbò tó péye tí yóò sì jẹ́ kí ìgbáyégbádùn wà fún àwọn ọlọ́jà àti àwọn oníbàárà inú ọjà náà. Bákan náà ni yóò tún mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé láàrin ọjà Bódìjà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. láti gbàgbà tí covid-19 láti rí ìfọ̀kànbalẹ̀ látara yìí débi ó pa wá ní Ọ̀yọ́ state. kò sí irú ìṣe yìí rí. ìní wàhálà dé báńgbà náà ẹ sọ̀rọ̀ yẹn fún Ọ̀yọ́ state ẹ tí ọba mọ̀ lóore ìní kò sọ wípé ẹ ṣe dáadáa. Lára àwọn èèkà àwùjọ tó wà níbi ṣíṣe àkànṣe iṣẹ́ náà ní àtìrí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Báyọ̀ Lawal àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àpapọ̀ lẹ̀ yìí tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi mọ́ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba àwọn ọba aláyé àwọn tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjà náà àti àwọn èèkà àwùjọ míì. Ayọ̀rìndé Ọlágòkè lóròyìn fún iléeṣẹ́ BCOS. Bí òjò ṣe ti ń dunlẹ̀ báyìí jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àwọn awakọ̀ ni wọ́n ti gbà níyànjú láti ṣọ́ra fún wíwakọ̀ láìbìkítà àti kíkó ìhà kọ̀ọ̀kanmí láti mú àdínkù bá ìjàmbá èyí tó máa ń wáyé láti pàṣẹ ojú òpópónà tó ń yọ̀. Àwọn òṣìṣẹ́ tó ń ṣàmójútó ọkọ̀ lójú pópó ló gba àwọn onímọ̀ràn bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú ikọ̀ oníròyìn iléeṣẹ́ wa tó wà nílùú Ògbómọ̀ṣọ́ Adérẹ̀mí Àkànmú ìròyìn tó mú bọ̀ rèé lẹ́nu Olúwa ṣeun.
Akínọ̀ṣun. Ó ti fojú hàn gbangba wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lójú pópó máa ń wọ́pọ̀ lásìkò òjò tá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ bó ṣe máa ń wáyé lásìkò ẹ̀rùn. Ìdá 70 nínú 100 ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó máa ń wáyé lásìkò òjò yìí ló máa ń wáyé nítorí àìbìkítà àwọn awakọ̀. Ìgbésẹ̀ yìí ló ti wá yẹ ká gbé ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀ láti lè dènà òfò ẹ̀mí àti dúkìá láwọn ojú pópó wa lórílẹ̀‐èdè yìí. Nígbà tó ń bá ìkọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS sọ̀rọ̀, olùdarí ẹ̀ka tó ń ta àwọn aráàlú lólobó nínú àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ti ẹ̀ka orílẹ̀-ègbọ́n ọ̀gbẹ́ni Adésínà Ayọ̀délé ké sí àwọn awakọ̀ láti máa ṣe sùúrù pàápàá jùlọ tí wọ́n bá ń wa ọkọ̀ lásìkò òjò. Ó ṣàlàyé wípé ó pọn dandan kí àwọn awakọ̀ máa dín eré sísá wọn kù kí wọ́n sì rí dájú wípé ọkọ̀ wọn wà ní ipò tó yẹ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò kankan. Agbẹnusọ fún àjọ FRSC ní orílẹ̀-ègbọ́n yìí tún ṣe láàyè síwájú wípé wíwa ọkọ̀ lásìkò tí òjò bá ń rọ̀ léwu nítorí ipò tó kù díẹ̀ káàtó tí àwọn ojú pópó wa wà, èyí tó sì jẹ́ wípé ó máa ń mú kí ilẹ̀ yọ̀. Ó wá ké sí àwọn awakọ̀ àtàwọn mìíràn tó ń lójú pópó láti máa wa ọkọ̀ wọn gúnlẹ̀ ní ẹ̀gbẹ́ kan nígbà tí òjò tó lágbára bá ń rọ̀ láti lè dènà ìjàmbá lójú pópó. Àsìkò tá a wà yìí àsìkò òjò ni, kí wọ́n jọ̀ọ́ jàre tí wọ́n bá ti ń lọ sí ìrìn àjò, bóyá ìrìn àjò kékeré ni tàbí ìrìn àjò tó jìnnà, kí wọ́n jọ̀ọ́. Àwọn nǹkan kankan wà tó jẹ́ pé ó yẹ kí wọ́n kó jẹ́ àmúyẹ lásìkò yìí ní ara mọ́tò wọn. Ó ní wípé kí ní abẹ̀bẹ̀ tó ń fẹ́ fèrèsé ojú mọ́tò wọn tí ó bá ti bàjẹ́ kí wọ́n lọ túnṣe, tí ó bá sí ńbẹ̀ kí wọ́n fi síbẹ̀, nítorí pé kí ni tí ò bá sí abẹ̀bẹ̀ náà ní ojú fèrèsé wọn ò ní lè rína ríwájú, ó sì lè kọ́ọ̀sì ìjàmbá lójú pópó. Bákan náà, olùdarí ẹ̀ka tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ISMA ọ̀gbẹ́ni David Adégbóyè ṣe àlàyé wípé ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó máa ń wáyé lásìkò òjò ló máa ń jẹ́ èyí tó máa ń ṣẹlẹ̀ láti pàṣẹ ìwà ìlákàsí àwọn awakọ̀. Ìdí nìyí tó fi yẹ kí àwọn tọ́rọ̀ kàn máa tẹ̀lé àwọn òfin tó ní ṣe pẹ̀lú ètò ìrìnnà ní ojú pópó. Olùdarí ẹkùn àjọ OTMA náà ṣe àlàyé síwájú wípé ó yẹ kí àwọn awakọ̀ tún máa yẹ ọ̀pá èyí tí ó máa ń bá wọn nu ojú gíláàsì wọn nù, àwọn iná tó ń bẹ lára ọkọ̀ wọn tó fi mọ́ àwọn nǹkan mìíràn tó máa tún ṣe kókó lára ọkọ̀ wọn wò kó tó di wípé